ó ṣògùn o, ikú ẹranko, ó ṣògùn o, ikú ẹranko, ó ṣògùn àrò, ẹranko ó pọ̀ ọmọ èèyàn yìí. ẹran ó kú ọmọ èèyàn ó yè. Bẹ́ẹ̀ni. Ó kọ yín ti jẹ́ Fẹ́mi Táíwò. Fẹ́mi Táíwò. Fẹ́mi Táíwò. Bẹ́ẹ̀ni. Nílùú wo? Lágbo. Lágbo. Àgbo. Ìlú Àgbo. Ìlú Àgbo. Bẹ́ẹ̀ni. Ọdẹ mà níyìn. Bẹ́ẹ̀ni sà. Ta lọ̀gá yín? Bàbá mi. Bàbá mi. Kí ló kọ bàbá yín? Táíwò. Táíwò ní Àbágbó. Bẹ́ẹ̀ni. Ta ló gbébọn lé yín lọ́wọ́? Bàbá mi. Torí mo bá iṣẹ́ lẹ́nu tí wọ́n ṣe àbáláyé. Ìjọ tẹ́ kọ́ yìnbọn. Bẹ́ẹ̀ni. Tí wọ́n gbébọn lé yín lọ ní abẹ́ lọ jíbọn gbé ní nígbà bàbá ò sí lábà. So bàbá mi máa ń lẹ tàkúté tó pọ̀ gan. Tó pọ̀ gan. Bẹ́ẹ̀ni. Àjọ a máa lọ wá ń wò. Ó wá dijọ́ kan, a bá ẹ̀tà lójú tàkúté. Bá ti bá ẹ̀tà ọlọ́gẹ̀dẹ̀. Bá ti bá lójú tàkúté. Aṣáájọ ń wà agbébọn dání. Bá ṣe ń wà títí bá ṣe débì kan. Wọ́n ní bàbá ibi tó wọ̀ ni o. Wọ́n ṣe súnmọ́ mi nìyẹn. Súnmọ́ mi tán máa súnmọ́ mi. Mo ní bàbá ní sùúrù ẹ má wọ abẹ́ kìíní yẹn pé ẹ̀tà lè wà ní abẹ́ pàǹtí òun. Wọ́n sì gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bí wọ́n ṣe gán kìíní yẹn báyìí, bọ́lọ́gẹ̀dẹ̀ ti fò mọ́ wọn nìyẹn. Ó fò mọ́ wọn. Bẹ́ẹ̀ni. Ó ti fò mọ́ wọn. Wọ́n wá ní Ọlọ́run ló ní kóun gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Pé kò mú wọn. Kò mú wọn. Pé táwọn ò bá gbọ́n tí mo sọ ni. Pé ọlọ́gẹ̀dẹ̀ yẹn máa ṣe àwọn léṣe. Wọ́n wá padà lọlé. Mo lọ gbé ìbọn. Ìgbà tí mo lọ gbé ìbọn. Ẹ ti wá rí ọlọ́gẹ̀dẹ̀ ń dájú. Ṣàṣàbí mo pa ẹgbẹ́ lọlé. Ẹ fìbọn pa. Bẹ́ẹ̀ni. Nígbà gbé délé. Wọ́n ní tó bá di ọ̀la o, tó bá fẹ́ lọ wo tàkúté. Gbébọn lọ́wọ́. Influence yẹn ni mo fi máa ń gbébọn lọ sí wo tàkúté. Ẹni tí n bá láti débẹ̀ n bá ti rẹ́ran kí n wo ẹnu ẹ̀. N bá ti fokó mọ̀ pé yóò máa dún. Wọ́n ní mo ti gbọ́. Kẹ́ ò wo mọ́ ẹran. Bẹ́ẹ̀. Mo máa ń wo tàkúté, mo ń wo tàkúté. Tàkúté ò jọ mọ́ ẹran tó máa gbé tí màá yìnbọn sí. Ó lè gbọ́yà tí ó ti kú. Màá ṣàgbé wálé. Ló bá dijọ́ kan. Wọ́n bá gbébọn. Mo fẹ́ lọ wo tàkúté. Bí mo ṣe débi tàkúté ń wá láti bí síbi ẹnu ọ̀nà. Àwọn àdébẹ̀ mo rí mo wo tàkúté kò gbé nǹkan kan. Ẹgbẹ́ kejì tí màá wò báyìí. Wọ́n bá rí ikún. Ikún tí mo rí yẹn mi tí ì náwó. Ó ń sún ẹ̀yìn. Ó sàn sún ẹ̀yìn títí mo sá náwó. Mo pa. Ikún lẹ bá lẹ́nu tàkúté. Irọ́ tàkúté ò gbé. Òun dá dúró tiẹ̀ ni. Tàkúté wà lẹ́gbẹ̀ẹ́ kan ó dá dúró tiẹ̀ ni. Ó ṣe á sún sẹ́yìn mo sáyìn mo sí mo pa. Mo bá gbé délé. Bàbá mi ní mo ti gbúdú. Ọlọ́rọ̀ ti gbọ́. Tó bá di pé ọ̀rọ̀ kò fẹ́ wọ́ ìfẹ́ gbọ́ràn sí wọn lẹ́nu mọ́. Tí wọ́n bá ti jáde báyìí máa gbébọn. Ó wá di pé wọ́n wá mú mi lọ síbi iṣẹ́ nígboro. Nígbà mo débi iṣẹ́. Iṣẹ́ kí wọ́n ní ẹ lọ kọ́. Iṣẹ́ wẹ́dà. Iṣẹ́ wẹ́dà. Bí mo ṣe wà lẹ́nu iṣẹ́, ọkàn mi wà lóko. Ibi ìbọn náà lọ́kàn yín wà. Ibi ìbọn lọ́kàn mi wà. Fẹ́ pé tó bá ti di Sátidé báyìí, màá wálé. Màá wá yọ̀bọ̀n gbé. Màá gbé lóko. Àtijọ́ tí iṣẹ́ gangan ti kó lẹ́mìí mi ni pé ìjọ́ tí mo pẹ̀tù. Tí mo pẹ̀tù lóru. Àtijọ́ náà ni. Ẹ ti bẹ̀rẹ̀ sí í dẹná. Mo ti ń dẹná lóru. Bàbá tán. Bí mo sáà ti pẹ̀tù mo gbé délé. Dádì mi bá ní mo ní bàbá bó láti ṣe ẹtù yìí o. Yan láta ni. Labata. Owó bá tó dápò yìí. Mo kówó fún wọn. Yan yọ tèmi fún. Ẹ wá ní njò máa padà lọ bí iṣẹ́. Wọ́n ní bàbá mo ní máa padà ní Monday. Yan ní Monday tí mo fẹ́ padà lọ bí iṣẹ́ yìí. O ò gbọ́dọ̀ wá sóko ní inú ọ̀sẹ̀ yìí o. Ọ̀sẹ̀ yẹn o. Mo ní mo ti gbọ́.
mo gbọ́rọ̀ sí wọn lẹ́nu títí n wà lọ́sẹ̀ tó tẹ̀lé. Nígbò wá yá ọ̀sẹ̀ kejì tó máa tẹ̀lé báyìí, mo wá sí oko. Ó ní kí ló tún wá ṣe? Mo ní mo kàn wá wò wọ́n ni. Wọ́n bá tún fún mi lówó pé kí n ṣáà lè máa lọ. Ọkàn mi ṣáà wà lókun dandan pé ìbọn yìí sẹ̀, èmi ò yìn ní sẹ̀. A ṣáà ń yí mọ́ra wọn títí kí kó má lọ fàfà. À ń yí mọ́ra wọn títí mo wà nígboro fọ́dún 3. Bó ṣáà di pé mo wálé kan gbòòrò, mo máa gbabẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù wọn wá ṣe déédéé mọ́. Mo ṣe padà oko ni mo ní bàbá, n kọ́ṣẹ́ mọ́. Yẹ́n ní ṣe báwọn ti fi mí síbi iṣẹ́ pé tí mo ní màá ṣe nù, pé mo ní màá kọ́ṣẹ́ yìí ṣe padà kọ́ṣẹ́ mọ́. Mo ní nítorí Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, ní téèyàn ó ṣe jẹun, Ọlọ́run ló mọ̀. Mo ṣáà wá ń di iṣẹ́, mo wà lóko. Ìbọn náà mò ń yìn. Ó wá dijọ́ kan, ó dà pé ikún mo pa. Àwọn kan sì wà ní àdúgbò ọ̀dọ̀ wa. Tó jẹ́ pé tẹ́ bá ti tóko dé báyìí, wọ́n ti gbága, wọ́n ti jókòó síwájú ìta. N tẹ́ ẹ mú bọ̀ yán fẹ́ rí. Mo bá wu ikún nínú ilé. Ló bá di pé wọ́n ní ìwọ ọmọ yìí, o tún ti pa ikún, o ò fún wa jẹ. Eré bí àwàdà lèmi pè. Ló bá dòru ọjọ́ náà. Wọ́n bá gbébọn. Wọ́n pe bàbá kan ní ẹlẹ́bọ ńlá. Mo kọjá ibẹ̀ díẹ̀, mo bá yà wọlé. Igi kan sì ń bẹ, wọ́n ń pè ní igi àpọ̀n. Wọ́n máa ń pè bẹ̀ ní odò Ọ̀ṣun. Èyí tí sùn mọ́ bẹ́ẹ̀. Mo kọ́kọ́ rí kinní kan lójú ọ̀nà bíi èèyàn, kò gá pọ̀. Mo gbéná wájú, mi ò rí kinní mọ́. Orí mi ṣáà dìde. Mo ní kò sí nǹkan. N tí bàbá wa ń fún wa bí ẹbu, bí gbẹ́rẹ́ tán ń fún wa. N tí ò bá ṣe mí gan-an, n tí ń lè kú tí ń fi délé. Mo bá sún wájú. Rírìn tí mo rìn síwájú kò pẹ́. Mo wojú ẹtu. Mo yìnbọn sí káà. Mo bá kìbọn. Mo débẹ̀. N rí nǹkan kan. Níbo lẹ tú àgbà láàrin? Ẹtu mo yìn bí. Eré bí àwàdà ni. Mo bá tún sún sálẹ̀. Mo tún rí ọ̀yà, mo tún yìnbọn sí. Bákan náà ni. Lémi náà, mo wá wò ìbọn yìí. Ìbọn yìí, èyí ṣe báyìí tẹ́lẹ̀. Mo wá tún kìbọn. Mo wá fẹ́ dé abẹ́ igi tí mo wí. Mo ṣe wọnú gbódùn báyìí. Mo ti fẹ́ kan igi ńlá. Bí mo ṣe gbọ́ òórùn ẹsẹ̀ nu. Gbaragbara òòrẹ̀. Bí mo ṣe fẹ́ yìnbọn sí, mo ti ró rẹ̀, ó sá mọ́ mi lọ. Ó lọ ọ̀nà ibi tí igi wà. Mo bá tẹ̀lé. Títẹ̀lé tí mo tẹ̀lé. Bí mo ṣe dé di igi, orí mi sú wá tó dìde. Mo rò pé kí ló ṣẹlẹ̀. Mi ṣáà rí ti ẹ̀rù torí òòrẹ̀ tèmi ti rí un. Ojú mi ti bù mọ́ pé ó ti yìnkì méjì wà nípa kankan délé. Mo sá yìnkì kẹta. Bákan náà ni. Mo wá délé. Mo sọ fún bàbá. Bàbá ní wọ́n ń ṣeré lọ ni. Ẹ̀bù kan sì wà tí ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n bá fún mi lẹ́bù. Lórí àbùkí. Bí mo ṣáà ṣe délé. Tí mo wò ó di alẹ́ ẹjọ́ náà, mo bá tún gbéra. Ó di gbaragbara. Mo lóko. Mo pọ̀yà méjì bọ̀. Bàbá ní ṣé ń sọ fún ọ. Wọ́n ń ṣeré ni. Eré ọmọdé ni. Ní tí wọ́n ṣe wọn. Mo wá ní ọmọ kan. Wọ́n máa ń pè ní Àlàmú. Ọmọ bàbá Yẹ́kì ni lágbo. Ọmọ yẹn ó ga ju ọmọ yẹn lọ díẹ̀ tó fi ń yìnbọn. Bọ̀ ìbọn yínyìn rẹ̀ ọ̀kẹ́rẹ́ ní máa ń wá kí. Bí ìyá rẹ̀ sọ fún mi pé kí n máa mú dání lóko lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
pé òun náà lè mọ̀ ń pa iṣẹ́ yìí dáadáa. Sísà ń tẹ̀lé mi. Àkọ́kọ́ jọ lóko lálákọ̀ọ́kọ́. Mo rí pé kì í mọ̀ ń pa ọdẹ ṣíṣe. Ó ṣáà rí bí mo ṣe ń gbẹ́sẹ̀ títí tá a bá ti lóko á pẹran, tá a bá ti lóko á pẹran. Ó wá dijọ́ kan, ijọ́ yẹn ló bà mí lẹ́rù jù. Ó ti mọ iṣẹ́ ọdẹ ṣe dáadáa. Mo bá gbúròó ọ̀yà tí ń jẹ. Wọ́n bá gbéná sí pé kó wá. Mo ní pé ọ̀yà ń jẹ níbí. Kó lọ pa wá. Ọlọ́run wá ṣe bí bó ṣe wá ń lọ, mo wá tẹ̀lé, mo súnmọ́ díẹ̀. Ìbọn tó máa yìn báyìí, ìbọn fọ́ lẹ́ẹ̀kan náà ni. Èèyàn mọ bí táyà gbà, àyà sì gé ẹ̀gẹ́ lọ ní ẹ̀gbẹ́ mi. Ọlọ́run ló ní tẹ̀lé lóko. Kò wá má ti wálé. Tí àyà ọba. Àyà ọba. Ṣé bọ́ náà fọ́ lójú? Ọlọ́run fọ́, bọ̀ kò rí iná táyé délé. Ẹ̀tú ti bùjó. Lójú. Ó wá di pé bá a ṣe délé tí mo ṣàlàyé fún ìyá rẹ̀. Wọ́n láwọn ò lè rí irú ẹ̀ mọ́. Wọ́n ṣáà lo nǹkan fún un tó fi gbádùn. Àṣé bá a ṣe jọ ń lo oko, ìyá tí mo sọ̀rọ̀ rẹ̀ yìí, àṣé ìyá tó ń lọ tún ra mú ni. Àṣé ìyá ló wà nídìí ọ̀rọ̀ tí mo wí. Ìyá òun, ẹja fi ọ̀rọ̀ fò bá ara àbá náà ni. Torí èèyàn sọ̀rọ̀ ó dákọ̀. Ní ìyá bá ní pé náà lọ sọ fún ìyá ọmọ tí mo wí pé ó pọ́n ọmọ wọn pọ̀ jù, ó pọ́n ọmọ wọn pọ̀ jù. Mi ò lè ṣe. Mi ò pẹran lónìí, ọjọ́ kejì ni wọ́n tó ń lọ ọ̀nà. Sáwọn nìkan ni. Máa wò pé irú ọ̀rọ̀ wa lélẹ́yìí báyìí. Lérò pé ká tún hustle, ká tún rówó. Ṣé bá tún ṣe ń rí, ṣé inú yín ò tún dùn ni? Èmi ń sọ nínú tèmi. Ó ṣe wá yá, èmi nìkan bá dá lóko. Mo ṣe lóko, mo gbéra. Ìgbà náà mo ń sanwó machine lọ́wọ́. Mo yà ní ibi kànga ẹlẹ́bọ ńlá. Yíyà tí mo yà báyìí, orí mo ti tọ́ gbogbo bẹ̀ ní ọ̀sán. Yíyà tí mo yà báyìí, mo bá sún sálẹ̀ díẹ̀, mo gbọ́ ọ̀mù. Kí a lè lè. Àwọn ọ̀yà ni. Kí a ní. Ọ̀yà ni dún o. Ọ̀yà wa, mo wá gbéná wájú, mi ò rí nǹkan kan. Mo tún wẹ̀yìn, mi ò rí nǹkan kan. Ọ̀yà ni wàá máa dún báyìí ni. Wọ́n bá kàṣẹ̀ wájú. Iná tí ń nà wájú báyìí, mo bá ń wo kíní dúdú. Ìbọn tí màá yìn sí ọ̀yà báyìí, Ọlọ́run ló kó mi yọ. Kí ló dé? Àtọ̀yà o, àtèmi o, kò fẹ́ jọ pé mo rákòrò délé. Kí ló dé? Lọ́pẹ́lọpẹ́ àwọn bàbá wa. Ẹ pa ọ̀yà. Ọ̀yà ò kú o. Kí wàá ló tẹ̀lẹ̀? Ní tó ṣẹlẹ̀ náà ni wípé ọdẹ ló lọ́tà jù nínú iṣẹ́ tá à ń ṣe yìí. Béèyàn gbégbérí dání, bí ò sí nǹkan kan bẹ̀ tó gbé ewu díẹ̀, ìyẹn ló ti pẹran. Ẹni wípé àwọn bàbá tí tá à ń sátọ̀ yìí la fi ń ráàánú gbà. Ní pé tí kéèyàn má yájú ságbà kì í ṣe tó dáa. Bí àwọn bàbá wa ṣe wà yìí nìsín, bàbá ní ọmọ yìí lọ́wọ́ ara nǹkan báyìí wá. Téèyàn bá ti rojú, èèyàn ti sọ nǹkan nù lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn iṣẹ́ tán rán wa, tí a bá ti dé, wọ́n máa ní ìwọ gbà lọ lo kinní báyìí, lọ lọ ẹ̀wù yìí ní àsọdí rẹ̀ fún wa. Lọ́pẹ́lọpẹ́ ẹ̀rú jẹ́njẹ́ náà. Ẹ máa ń pe abà kan ní abẹ eléṣù. Ọjọ́ burúkú oṣù gbòmí, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. N tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé a fẹ́ dẹ bàbá ni. Níjọ́ náà.
tí irú ìjọ náà yìí rí kí ló ṣẹlẹ̀? bí àwọn ọdẹ 5 la ríra wa. 5 péré. 5 péré. Alájà ńkọ́? Alájà kan. Alájà kan. Bẹ́ẹ̀. Òun náà tó wá alájà mélòó? Alájà 2. Bí a ṣe wá kóra wa jọ tí a dúró níbi tí a ti pàdé, mo bá ní kí ọmọ tí mo kọ́ńṣẹ́ yìí tí ó tẹ̀lé mi tí ó fi mọṣẹ́ ọdẹ, mo bá ní kó lọ fọ̀kadà gbé, wọ́n máa ń pe ọmọ kan ní Ṣọlá. Okay. Mo ní kó lọ fọ̀kadà gbé wá. Alájà lòun náà. Alájà lòun náà. Pé kó lè dìjà. Kí wọ́n fi jẹ́ méjì. Wọ́n fi jẹ́ méjì. Ló bá lọ, ó fẹ́ dé, àárí. Ó ṣàbá wa lórí ìjókòó. Bóò ló ṣe á jẹ́ látàárọ̀? Ó ní ọmọ tóun wá lọ, òun ò bá ńlé, wọ́n ní wọ́n lọ sóko, wọ́n lọ kọ̀pẹ. Bóun tún débẹ̀ wọ́n ní kò lè ráàyè o. Irú kí wá leléyìí o? Mo ní kò sí wàhálà. Ó bá lọ́mọ kan bẹ ní búùtù pé òun ò lọ gbé ọmọ. Ó ṣáà lọ gbé ọmọ ló bá dé. La bá bọ́ oko. Àkọ́kọ́ dẹkọ àkọ́kọ́. Ẹ tún bọ̀. Èmi náà mo kọ́kọ́ yìnbọn. Ìbọn ò bẹ́ràn. Adẹ́kọ kejì àrí nǹkan kan. Wọ́n bá ní ìgalà kan bẹ ládùúgbò yìí o. Báwọn ti yìnbọn sí, báwọn ò pa. Pé òkè igbó ló wà, la bá gbabẹ̀ lọ. A ṣáà dégbó. Dídégbó tá a dégbó. Ẹ̀yin 5. Àwa 5. Tẹ́ wá kágbó. Ẹ sọ kàkàkà. A sọ kàkàkà. Èmi ṣàgbó ní oko gbara tán sán. Nínú àwa 5 ká tó débi gbóhùn ẹnìkan ti padà lé. Ẹ kú 4. A kú 4. Kí ló lóde tó fi padà? Àwọn àlejò wá. Ọlálejò lábà. Bẹ́ẹ̀. Aṣáàdì. Dídè tá a dè. Wọ́n ṣáà ń dẹkó lọ. Àwọn alájá débì kan ní kò sẹ́ran kankan nínú igbó yìí, a ní ẹ máa dẹ́ lọ. Ẹ ṣàdẹjà. Ẹ ṣàdẹ́dé ibi táwọn ọdẹ wà níwájú. Mo ṣáà wà ní oko gbara. Ẹ̀kan náà bá ní ìgalàmbọ́ o. Eré ni àwàdà ni. Mo ṣe bí pé àsọmọ́ná ní máa ń rìn. Kò ní àsọmọ́ bó ṣe jánu oko nù. Mo ṣáà yìnbọn sẹ́ran. Káà tí mo yìnbọn sẹ́ran báyìí, ẹran gbókìtì lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣubú. Ṣíṣubú tó ṣubú. Bí ọdẹ kejì tó dé lẹ́gbẹ̀ẹ́ mi bó ṣe dé, ẹran ń ta wàìwàì, ó yìnbọn sí. Pípa tá a pa ẹran báyìí, òjò tá à ń wí sú. Òjò sú tílẹ̀ dúdú. Lòjò bá bẹ̀rẹ̀ sí ní rọ̀. Wọ́n bá yọ ọ̀bẹ ti ẹran. Wọ́n bá ń bọ̀ ẹran. Bí wọ́n ṣe ń bó ẹran, ara mi sì ń gbọ̀n. Bára mi ṣe ń gbọ̀n, ẹran tó wà lẹ́lẹ̀ náà sì ń gbọ̀n. Títí bá a ṣe délé, kò jọ pé wọ́n wọ́ mi lórí ọ̀kadà tá a fi délé. Ẹ̀gbọ́n ìmọ̀ àtẹ́gbọ̀n mi gẹran. Ìrírí tí mo rí nínú iṣẹ́ ọdẹ nù. Ó tún wá jẹ́ pé kéèyàn máa ṣe dáadáa. Bí èèyàn bá jẹ́ ọmọ kékeré ni, àgbàlagbà ni, kéèyàn máa hùwà dáadáa. Àánú mo rí gbà níjọ́ tí mò ń wí. Àánú ńlá mo rí gbà. Bí mo ṣáà ṣe délé, bàbá tún fún mi ní nǹkan. Wọ́n ní àpò kan tí wọ́n máa ń ṣe, àpò kékeré báyìí ni. Inú rẹ̀ náà ti fún mi ní nǹkan tí wọ́n ń lò fún mi. Tójò bá ń rọ̀ báyìí, tí wọ́n bá gbé àpò, tójò bá ń kán láti ibi ilé báyìí, tí wọ́n bá gbé àpò síbẹ̀ báyìí, òjò ó sì yà, yóò sì máa kán síbòmíì. Inú ẹ̀ náà ti fún mi ní nǹkan tí mo lò. Kò jẹ́ nínú àwọn ìrírí tèmi rí nínú ayé. Tó jẹ́ pé ní tèmi o, ọ̀yà lèmi mọ̀ ń pa jù. Ọ̀yà ká wẹ́tu, mi mọ̀ ń pa ẹtu.
bẹ́ẹ̀ bọ̀ sì pé ká wá ọ̀yà mm, lẹ́yìn àwọn bàbá bàbá wa lẹ́yìn Ọlọ́run àwọn bàbá bàbá wa ló tún kù àwọn náà sì gbèsè ilé àlọ́ àwọn ọ̀yà a sì máa ń bẹ́ẹ̀ máa pa wọn. bẹ́ẹ̀ ni. Àwọn abàmì àwọn ọ̀yà wo lẹ parí bẹ́ẹ̀ sì pọ̀ yàtọ̀. lẹ́yìn ẹ̀ẹ̀kan tí mo sọ fún yín pé mo yìnbọn sí tí ń dún bí èèyàn nínú mi èyí nìkan mo ti parí àti ìgalà tí mò ń bẹ́ẹ̀ ni. Ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ ọdẹ yìí? Ọjọ́ tí n lè gbàgbé Bẹ́ẹ̀ láéláé máa rántí yàtọ̀ fún àwọn tẹ́ ẹ ti sọ fún mi. ọjọ́ tí n lè gbàgbé láéláé ni pé nígbà mo wà níbi iṣẹ́ aláàjì kan wà nù ọgbà wa wọ́n wá ní kí wọ́n bá wọn jó tálẹ́sà mọ́tò mi ì bá wọn ráàyè jó oúnjẹ náà ó dijọ́ kejì ìjọ́ náà gangan ti fẹjọ́ sun ọ̀gá mi mo ní iṣẹ́ tó pọ̀ nílẹ̀ ni mi fi bá wọn ṣe ní ilẹ̀ bá mọ́ nígbà dé ṣọ́ọ̀bù ló bá di ọwọ́ ìrọ̀lẹ́ mo bá ní kán gbé mọ́tò wá gbígbé mọ́tò tán gbé mọ́tò ń dé tí mo já mo yọ táyà mo páàkì ẹ̀ mo ṣe wọ abẹ́ mọ́tò mo ti ń jó lọ n mọ n tó yẹ n tí mo fi páàkì mọ́tò n mọ n tó yẹ bí mọ́tò ṣe mú mi lẹ́gbẹ̀ẹ́ nu mo jọlá pé ọmọọṣẹ́ mi lọ́mọọṣẹ́ tó pọ̀ ọlá tí mo jẹ ń jọ náà nù ní ọba ti gbàgbé pé mo wà láyé níbi iṣẹ́ ọdẹ tí mo lè rántí mo ra egboro kan Egboro ban mo gbé lọ gbé fágbẹ̀dẹ mo fi gbé dé bọ́nà Ọ̀yọ́ bá mi rí ilé tí mo gbé dé gbígbé tí mo gbé délé báyìí wọ́n bá fọ́ àgbẹ̀dẹ ti fi ṣèbọn wọ́n bá fọ́ fífọ́ tí mo fọ́ ló bá dọwọ́ ìrọ̀lẹ́ kí ni sáà ń gbé mẹ́nu tẹ́ẹ̀sì ìbọn èwo mo bá kì wọ́n bá lọ fi nǹkan kan ti ìsà nígbà mo fi nǹkan ti ìsà wọ́n bá tàdí mọ́ mi yìnbọn tí màá yìnbọn báyìí ìbọn fọ́ ni ó fọ́ ṣé bọ́nà yọ ni bọ́nà ò yọ ó fọ́ dàrẹ́tì egboro yẹn ló fọ́ dàrẹ́tì. ṣé àjẹlé lórí ẹ̀ ni? kìí ṣe lásán. Níbo lẹ rò pé yẹn ti wá? Ibi tó ti wá ni wípé nídìí iṣẹ́ tá à ń ṣe bàbá máa ń sọ àwọn ọ̀rọ̀ kan fún wa pé tá a bá ti lọ tá a bá ń bọ̀ pé ká máa ṣètùtù bọ̀ ní ìsìn àwa ọmọ kéékèèké ìsìn a máa ń tètè gbàgbé nǹkan. Àwọn ètùtù tán ní ká máa ṣe fún ẹ̀mí wa àti àmì àwọn ìyàwó wa ni. Ìgbà tá a bá ti gbàgbé tá a ṣètùtù ìtorí ẹ̀ ni àyapa sí fi máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èèyàn kan wò pé jẹ́ ń dánmọ ìwò. Ìjọ́ tí mo sì yìnbọn náà bí mo ṣe yìn tán báyìí lẹ́nìkan bú ẹ̀rín kàákàá ó ní irọ́ lẹ pa. Ṣé lábúlé lẹ ti yìn? Lábúlé mo ti yìn. Lọ wá bú ẹ̀rín. Ló bú ẹ̀rín mo ní irọ́ lẹ pa. Mo sì máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa ètùtù. Olúọdẹ tó lè dàbí wọn ládùúgbò yìí ó ṣọ̀wọ́n. Bọ́mọ kékeré wá bá bàbá tó bá sunkún wá bá bàbá báyìí ẹ̀rín ni ó rìn bòde. Kọ́lọ̀ má ba nǹkan bàbá yìí jẹ́ o. Àmín o. Àmín. Kéṣù má ba nǹkan bàbá yìí jẹ́. Àmín. Kọ́mọ aráàánú gbà. Gbogbo nǹkan tí ọmọ wọn wá nílé ayé kọ́lọ̀ máa fún wọn. Àmín.
kẹ́mi tiwọn náà kọ́lọ́run má wàá gé kúrú báyìí o. àmín. Bàbá yìí dá lọ́pọ̀lọpọ̀. Ọ̀dà, kí ni àwọn ọjọ́ wo làwọn àdùnnú yín nídìí iṣẹ́ ọdẹ yìí? Àwọn ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú, ọjọ́ ìdùnnú. Ọjọ́ ìdùnnú yóò tó bí 2 mẹ́ta Ọ̀yá, jù bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ ni pé mò ń sanwó machine lọ́wọ́. Owó ti wá ku ọ̀la tí ń sanwó. ẹgbàá ní installment. Bẹ́ẹ̀ ni. Owó kọ̀ọ̀la tí ń sanwó. Ó ti á ń ronú pé bóò ní ṣe ṣe ọ̀rọ̀ owó yìí o. Tí ń bá sì kówó lọ, torí mo ti jẹ̀kan rí tí ó di yánpọnyánrin, wọ́n ń pariwo tó bá jẹ̀ kejì á gbọ̀kadà ń di rẹ̀ o. Wọ́n lóògùn ó ṣe é. Ògùn náà sì ń ṣe é fún mi lọ́wọ́ àwọn bàbá yìí. Wọ́n ń kó wa kí. A ní dín lẹ́yìn bàbá yìí o. Àṣẹ, A ní pẹ́ dín. àṣẹ, A sì ní wá bàbá yìí náà tì. àṣẹ. Mo wá wà nulé, mo ti wẹ̀, mo ti fẹ́ jáde pé kí n tiẹ̀ lọ wá bí n ti ṣiṣẹ́ díẹ̀. Ni ẹnìkan bá dé ló bá ní òun máa rí àwọn ọ̀yà tó ń jẹ oko òun. Mo ní níbo? Ló bá júwe fún mi, mo bá lọ bẹ̀. Àtọ̀sán ọjọ́ náà gan ni n bá ti lówó lọ tí n bá gbébọn lọ. Ẹ bá wọn bẹ̀. Bí mo ṣe ń lọ, mo ń wò pé àwọn bí ò nídìí ọ̀nà, ibi ò nídìí ọ̀nà. Ẹ̀ẹ̀kan náà bójú àti yọnu àfi ganboro ló bá dún wájú mi. Mo gbé àdá sókè kí n sá báyìí ló bá ta padà. Mo lémi náà ní ń pa yín. Ìjọ náà inú mi dùn di mọ́júmọ́ ọjọ́ kejì tí bí mo ṣe gbé iná báyìí. Mo pa òdòyà 2, bọ́ǹdòdù kan. Ìjọ tí inú mi dùn nù. Ìjọ ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn pọ̀ dáadáa tí wọ́n máa ń sọ fún mi pé ìníṣẹ́ tí eku bá ní ìgbẹ́ yóò lọ, tásín bá lóko yóò lọ. Mo ní Ọlọ́run ó ṣe gbogbo ohun tí mò ń ṣe lẹ̀ àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àṣepamọ́. Àṣepamọ́. Tí n bá ṣe burúkú Ọlọ́run ó kọ́lẹ̀. Ọlọ́run bá ṣe ìyàwó mi bímọ láyọ̀ àtàlàáfíà. Ọ̀rẹ́ mi kan ti ẹ̀ wá ọjọ́ tí ìyàwó mi bímọ ló bá ra ògógóró ìbílẹ̀. Bó ṣe rà á lẹ̀ torí àwọn èèyàn ti mutí lọ gan. Bí èèyàn ṣe mọ ògógóró ló bá gbé ògógóró. Inú ẹ̀ ti dùn jù ló bá mú ìgò kan. Orí sọ́sán ló lọ sùn sí. Orí sọ́sọ́ ẹ̀yìn ló lọ sùn sí. Tí ọ̀sà gúnlá. Kí ni? Ọjọ́ kejì kò mọ̀ pé òun sùn lórí sọ́sọ́. Èmi tí mo lọ gbé tí mo lọ fún gààrí ní. Wọ́n pàdé sí lọ́rùn. Jésù bímọ. Kọ́lọ̀ náà bá ń dùnnú o. Gbogbo tí ń wá nílé ayé kọ́lọ̀ bá ń dùnnú. Ìyàwó gidi mo fẹ́ kọ́lọ̀ bá ń fún. Ṣèbẹ́ ẹ bá ní nǹkan rí ṣe kì í sásẹ́yìn. Kọ́lọ̀ bá ń bùkún. Gbogbo tí ń wá nílé ayé kọ́lọ̀ bá ń fún. Lọ́ bá ń dẹ́ko. Èmi tí ń níṣẹ́ tí ń sì lábọ̀. Ní bàbá ń dẹ́ko. Oko àkọ́kọ́ tá a dẹ̀. Wọ́n pa gàlà kan. Ẹtu kan. Òdòyà kan. Wọ́n wò bí ìyẹn ṣe ṣe. Wọ́n bá ní kí n gbé gàlà. Èmi nìkan tán. Kí n gbé gàlà odidi ìwọ̀n kí n gbé. Ọlọ́run mà ṣe o. Làbádẹ̀ kejì àwọn ọ̀dọ́ lákọ́kọ́ dẹta láwọ̀kọ́. Nínú ilé ẹgbẹ́ yìí ni o tẹ́lẹ̀ kejì tí mò ń sọ yìí. Àsìpẹ̀tù 3 ọlọ́gẹ̀dẹ̀ kan òbí ọ̀yà kan la panjọ náà. Tàbí pé bí mo ṣe jẹ́ ọmọ kékeré pé ìyàn yàn mí jẹ gbogbo ẹran pátápátá náà kó fún mi.
lẹ́yìn èmi tí mo ní káwọn alájà gbé obì ọ̀yà Ọlọ́run ní ba nǹkan olóore bàbá ètùtù jẹ́ o. Bàbá ni pé ọmọ kan kéré nú ẹgbẹ́ kò sí lọ́dọ̀ wọn. A sì ń lọ sí mítìn àwọn bòmíì bí wọ́n ṣe ń ṣe olóòde wá yàtọ̀. Ọlọ́run ní pa wọ́n báyìí. Àmín o. Ọlọ́run sì ní pa àwa tá a wà níbí náà báyìí. Àmín o. Bẹ́ẹ̀ bá padà wáyé nígbà míì iṣẹ́ wẹ́dà ẹlẹ́fẹ̀ẹ́ ṣe o ẹni fẹ́ ṣiṣẹ́ ọdẹ mọ́. Tí n bá padà wà ní ilé ayé mi iṣẹ́ ọdẹ dáa pọ̀. Wẹ́dà ńkọ́? Bàbá lóòótọ́ wẹ́dà dáa o. Iṣẹ́ ọdẹ ní í ṣe. Iṣẹ́ ọdẹ lẹ́sìn. Iṣẹ́ ọdẹ ní í ṣe. Tí ìwà mi ò bá dáa níyàn ò lè fi mí jẹ ọlọ́pàá. Ọ̀dà ẹ̀kọ́ wa ní àjò kan tó jẹ́ ìtọ́jú àìsàn ara tí àwọn tó ń gbọ́ yín látàárọ̀ tí wọ́n lè fi tí wọ́n ò fi ní gbọ́ yín lágbọ́ ọmọ tínú lásán tí wọ́n ò fi kó fà yín. Tó ṣẹlẹ̀ ní wípé mo ní bíi méjì kan lọ. Àwọn bàbá wa náà ló sì fún wa. Torí ẹni bá ti ń gbéraga téèyàn bá fún ní nǹkan tó bá ń gbéraga mi mọ bẹ́yìn bàbá ṣe máa ń pòwe. Yọ bọ̀rẹ́ lẹ́ni. Ewé àjẹ́ ọ̀bàlẹ̀. Ewé àjẹ́ ọ̀bàlẹ̀. Yán jà àti èpo ọ̀bọ̀. Èpo ọ̀bọ̀. Yán ra àgbọn. Àgbọn odidi kan. Àti ewé oríjìn. Ewé oríjìn. Yán gún papọ̀. Wọ́n gún papọ̀. Yán gún èpo ọ̀bọ̀ náà kọ́ gún. Yán wá gún àwọn ewé mọ́. Àgbọn ńkọ́? Yán wá ra ọṣẹ, yán máa ra ọṣẹ. Tẹ́ bá ti á gún àwọn ewé wọn tẹ́ ti fọṣẹ kó yán wá fọ́ àgbọn lórí. Omi ọṣẹ náà fi po. Omi àgbọn náà fi po ọṣẹ. Ṣé wíwẹ̀ ni? Wíwẹ̀ ni. Oògùn kẹ́ni? Kò síṣẹ́ téèyàn ń ṣe èèyàn máa ràánú gbà ń bẹ̀. Ẹni iṣẹ́ téèyàn bá ń ṣe kójọ́ ọ̀kadà lásán ní gùn tó bóde pé kò rí tiẹ̀ ṣe. Nọ́mbà yìí ńkọ́? Nọ́mbà mi ni ìkejì tó wá kù ẹ jẹ́ fún yín ní ìkejì. Ó yá, ó ń bọ̀. Àwọn bàbá wa náà ló kọ́ wa. Tí ibà bá múyàn tí wọ́n ṣe tí ò lọ èèyàn ra 7up èèyàn ó lọ wú ẹ̀yìn olóbì. Ẹ̀yìn olóbì. Èèyàn ó tú tìdìtìdì. Ẹ̀yìn olóbì. Téèyàn bá ti tú kò níye èèyàn wá sínú èèyàn wá kì sínú 7up yẹn. A fi 7up kì. A fi 7up kì. Téèyàn bá ti wá kì ìjọ́ kejì tó bá ti toró díẹ̀ èèyàn máa ṣẹ́ mu. Yóò gba gbogbo báyẹn dànù. Yóò gba gbogbo báyẹn dànù. Ṣé 7up nìkan lèèyàn fi lè kì? Bẹ́ẹ̀ni. Èèyàn lè fẹ́ lẹ́rìn dòdò méèkì. 7up nìkan ni. Wọ́n ní sàbí ológun ti wí. Nọ́mbà yẹn ńkọ́? Fóònù yẹn. 070 50 97 80 74. Lẹ́ẹ̀kan sí. 070 50 97 80 74. Bàbá tó ń pè yín jọ́ mi ńkọ́? Á dá yín lóhùn. Ẹ máa ṣeun o.